Àwọn èèyàn tí máa ń sọ pé ká níyàwó méjì tàbí jù bẹ́ẹ̀ lọ àṣà Yorùbá tàbí ti adúláwọ̀ ni. Ọ̀pọ̀ ń tà ń tọ́ka sí gẹ́gẹ́ bí àṣà wa lónìí kò sí nínú ìwòye ìpìlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ wọn a bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ní àwọn ìgbà kan nítorí ìdí kan tàbí míì ni. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ń ṣe àfàyọ apá kan láti inú ọ̀yẹ̀kú méjì tó sọ wípé ọ̀kan ṣoṣo lobìnrin dùn mọ́ nílé ọkọ. Tí wọ́n bá di méjì wọn á dòjòwú, tí wọ́n bá di mẹ́ta wọn á dẹ̀ tàǹtúlé, tí wọ́n bá di mẹ́rin wọn á di bó rin mi màá rín ọ, tí wọ́n bá di márùn wọn á di ìyá alágbájá ni yóò run ọkọ wa, tí wọ́n bá di mẹ́fà wọn á di bó fàmí lásọ òun fà ọ́ lásọ, tí wọ́n bá di méje wọn á di ọjọ́ méje ní tàmẹ̀dùn bugi jẹ, tí wọ́n bá di mẹ́jọ wọn á di làkàṣègbè kì í bímọ kó jọkọ wa, tí wọ́n bá di mẹ́sàn-án wọn á di ẹnìkan òkúkú sanwó orí wọn, tí wọ́n bá di mẹ́wàá wọn á di ilé la wà tí gbogbo wọn wọkọ̀ wá wá. Bẹ́ẹ̀ ni bí Ifá ṣe wí inú ọ̀kan ṣoṣo lobìnrin dùn mọ́ nílé ọkọ.